ọjọ́ mánigbàgbé lọ́jọ́ ìbí jẹ́ o. ọjọ́ tó ṣe kókó tó ṣe pàtàkì nílé ayé àwa ẹ̀dá. ọjọ́ tó bá ṣẹ̀dá dání wáyé ọjọ́ ńlá ni. ènìyàn ní fojú rọ́jú àtúbí lọ́mọ kínú rẹ̀ ó má dùn láyé ń bí kọ́. ó ti yá ẹ jẹ́ ká lọ kó lórí ire ọmọ tí ń ṣọjọ́ ìbí ẹ̀. ó kárí Moruf Rafiat Àjọkẹ́. okú oríire okú ọjọ́ ìbí tòní ò ní kọjú kú. ó sì ní nọ́ọ̀sẹ̀ sílẹ̀ fẹnukọ lọ́lá olúwa ò ní fàìsàn lògbà. ká dúpẹ́ lọ́wọ́ ọba ṣẹ̀dá ọba tó jẹ́ kó wà láàyè rere. ọ̀pọ̀ ènìyàn ló fẹ́ ṣerú èyí tí wọn ò sí láyé mọ́. a ò fi yọ̀ wọ́n à ń fẹ́ mọ rírì oore tó lúwa ṣe nínú ayé rẹ̀. Àjọkẹ́ bó o bá lè gbé bọ́dì sókè kò léèwọ̀. ó ti yẹ ẹ jẹ́ ká rí Ìbàdàn nílé ọmọ lọ́jọ́ ìbí tòní. Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun. Àgbàlá Ògúnmọ́lá ju ti bàbá ẹlòmíì lọ ẹni ẹ bá rí ẹbí. ìlú Ìbíkúnlé alágbàlá jẹ́yẹ̀jẹ́yẹ̀. ìlú Ẹ̀jàyí ògbórí ẹ̀fọ́ ṣe fìlàfìlà. ìlú Látó Ṣàárọ̀ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ ajẹ̀gbínjẹ̀ karahun fọ́rimu. Ìbàdàn ọmọ ajoro sùn. Ìbàdàn kì í bẹ́ ní sòrí ẹ̀múni lọ sógun. ìjà ìgboro nìjà Ìbàdàn. mẹ́bẹ́yìn lọ ọmọ agbósásá màsà ọmọ agbóyà yàmáyà. òkè gúlùtù nígbó tí wọ́n ti ń bọ̀ sábàrí. igbó sùúrù tí bàbá yín ti ń bò lókun. olókun àdìgẹ̀rẹ̀ ọ̀sábàrí ọ̀kọjà. ọjọ́ tó bá dijọ́ ìjà ẹ ránṣẹ́ sí ọ̀sábàrí. lọ́jọ́ tó bá dọdún eré ẹ ránṣẹ́ sólókun. àgbò dúdú ni bàbá wọn fi ń bọ ọ̀sábàrí. ewúrẹ́ dúdú bèbè òun ni bàbá wọn fi ń bọ lókun. Ìbàdàn márí makogun. Ìbàdàn májàmájà bí ọjọ́ kìíní. èyí tó jẹ́ ládùúgbò gbogbo lógun. Ìbàdàn kúre. Ìbàdàn bèrè kó o tó wọ̀ níbi olè tí ń jàre olóhùn. bí Ìbàdàn ṣe ń ponílé bẹ́ẹ̀ ló ń gbẹ̀jèjì. ẹlẹ́yẹlé lomi tẹ́rù tọmọ láyégbò mu. aṣèjìrẹ́ ló mú abumú abùwẹ̀ nílé Ìbàdàn. a kì í wáyé ká má ṣe lárùn kan lára. ìjà àgbòrò mi bóun làrùn Ìbàdàn. Àjọkẹ́ ò ti rọ́jò ire o ní dẹ́ni ẹ̀dá ń fètì ẹ̀gọ̀pẹ̀. bírú bá so láàlà àṣèjẹ ìròkó so láàlà àṣẹfà. táǹgbà tèjìgún tó ní kéré máwòdò tòun tẹ̀rí wọ́jọ́ ń lọ. Rafiat Àjọkẹ́ agbágunláyà tí ń sùn bàbá jígun. pèrèkú etí odò ní Rafiat atólúgbòkùn tó ń gbọ́nẹ̀ kàkàkà. àìṣe mọ̀ bí wọ́n bá wá bí léèrè wípé ta lẹni tó ń kọrin ewì láti ẹ̀kan. ó ti yá ẹ sọ fún wọn wípé Aboluwaji yín ni. ọ̀dọ́mọdé Akewi Igbalode táráyé ń wí. àjànàkú tó mi gbó títì láàjì.